ní sá ọ lẹ́sẹ̀. ọmọ aráyé ò wá níjalè lọ́jà kí wọ́n pè wọ́n ní ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn ọlọ́run ọba oníjọ́ pa ọ́ lẹ́kún. Lizzy ọ̀rẹ́ rẹ tímọ́tímọ́ òun ló ránṣẹ́ sí mi tó pè mọ́ bọ̀ wá Oríkì ẹni retí sọdún. ó ní ọ̀rẹ́ rere ni ọ́, ọ̀rẹ́ bí ọmọ ìyá. ó ní ìwà báwọn kí ọ pé ọ̀rẹ́ tí ń ṣalátìlẹ́yìn ẹni ni. ó wá lóun ti sọdún eléyìí wo ò ní fọdún eléyìí ṣòpin. ó ní àgbórákòrò ní tìgbín. ó ní kó o gbọ́ kó o tọ́ kó o fọwọ́ páwú kó o dàgbàlagbà kó o ní ìdágbàlagbà ní kó o dágbàlagbà ń ṣe òkè àgbà lógún yìí Omodele. ọlọ́run ọba oníjẹ́ ó dàgbà yà ńlẹ̀ ayé okú àdùn ọ́. Lizzy ló ní bá òun yabọ́ lọ́wọ́n bàbá tó bí ọlọ́mọ Omodele. màmá Precious mo ní ọgbẹ́rẹ́ lẹ́kọ̀ọ́ di ìdẹ́ erédìlé àwọn bàbá tó bí ọlọ́mọ ó di ju itaogbolu. ọmọ ẹni ìjù ẹbí wọn lọ máa mẹ́rin sínbà. ọmọ ẹni ìjù ọmọ mẹ́rin bàtáyì. òkúta yẹyẹ níjù kan mú bọ́ àbọ̀jọyè. òkúta yẹyẹ níjù kan mú gègé so lórí. òkúta yẹyẹ níjù kan mú gègé sọba àwọn ọmọ eléwùjù. mo ní wọn lọmọ bá ọmọ ọlá ni ọ́, orí adé ni ọmọ lórí rẹ̀ ò ní burú láíláí. ìwọ lọmọ bá pè wá àjọyè. ó sọdún owó, ó sọdún ọlá, ó sọdún tùnú, ó sọdún dẹ̀ra. ó gbádùn ọ́ Omodele o. níjọ́ ọjọ́ sí tí bàbá rẹ̀ fọyọ́lẹ̀ tó gbàlú Àkúrẹ́ wá. ìgbà tí bàbá yín délùú Àkúrẹ́ lọ́jọ́ ọjọ́ sí. wọ́n dífá, wọ́n ní wọ́n jọba, wọ́n ní àrè tó tọ̀ ń rìn wá. ìní kí wọ́n wá fi jọba ló fi di pé bàbá rẹ̀ wá jọba níjù. orí adé ni ọ́ ọmọ ẹni ìjù amẹ́rin sínbà. Dúdúyẹmí lèmi jẹ́